and paramount ruler of Okeigbo Kingdom. Opening prayer. Mo kí bàbá wa lókè tó ti ṣáájú wa débì kí àwa èèyàn ẹ̀dáwọ́ rẹ̀ máa tó dé. Òun náà ni bàbá Jésù lókè pé adúpẹ́ lọ́wọ́ wọn àwa náà ti dé a fi ètò ilé wọn lọ́wọ́ torí mọ̀ pé wá tán bá fi lé Ọlọ́run lọ́wọ́ kì í fọ́ bẹ́ẹ̀ ni àwo tán bá fi lé wọn lọ́wọ́ kì í fàya àṣeyọrí ni ètò wa náà jẹ́ o. Mo kí our professor, should I say the big celebrant for today, that is in person of Professor Fatusi, the professor of UNIMED. You are welcome. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ẹyẹ kì í fi apá kan fò. Luckily for him, apá tó wá ní tó fi ń fò. His ably wings are multifarious, are many. All the professors who are hereby present, their partner, Professor Fatusiwa, the entire faculty, I can say, the entourage, people who believe in good things, Adafunyin, Ashashiyori, the professor Ada, Timbagba, Mari Mari, àwọn tó ti dá wọ́n á ṣe àṣeyọrí in their various departments wọ́n hold Adafunyin. Mo kí my chiefs, lay women and men, under the leadership of my able lieutenant, and that is in person of High Chief Engineer Stephen Olu Elushiyan. You are welcome. All my high chiefs here present and in absentia who on their ways, the baálẹ̀ gbogbo yín òtúrí oyin gún rẹ̀gẹ́rẹ́gẹ́ ẹ̀dí ìdẹ̀tán wọn pẹ́ máa wá because you are for support of good things. Mi ní ṣaláì pé the chief host
of this great occasion, memorable and historic, ably represented by Honorable Adebare Adeboye. But sit down. But before I go to any other thing at all, I want this message to be given to Mr. Chairman, our local government. He's a chairman, Baba ló jẹ́ fún Ìbejì, and we made him to realize that. Nígbà tó wá sí ibi, tó bá mọ import and importance of what we are here for today, he will not hold us with levity. I know you are able, you are everything, you are everything. But ó fọwọ́ ọlá gbá wa lójú, tell him so. Without coloration, the message I'm giving you, it's not done. It's not done what he has done. He is the chief host of this occasion. He knows all about inaugurating or whatever we call it today. When we were ready to go ahead, like we have been doing, ó pẹ̀lú àwọn tó sọ pé nǹkan tó báyìí pé àwọn máa ní import and kí n pàtó wọn hàn. I think from the very go, the information on this thing ti wá ló ti ń délé dáàlé wa. Mi ò sọ pé kò correct nítorí olóhùn ò rí kíní yìí ń ta. And that information went to UNIMED, and they took effective steps with immediate effect láti correct the issues yẹn. Ṣé kò fẹ́ kí kíní successful ni? At 8 p.m. lánàá, ó wá ń gbé lẹ́tà tó ń sẹ̀ndẹ̀ sí mi pé mo gbọ́dọ̀ present ní market issue or whatever they are doing àti ilẹ̀ olóyè. Ẹni tó máa kọ́ ni chief òsibí requesting me to be present ní issue kan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ olóyè. This will not continue, and I pray to God Almighty for our marriage of incompleteness and what Ọlọ́run àgbé wa yọ náà. Mo kí àwọn pressmen, please sit down, you are welcome. Mo kí àwọn pressmen, everybody who are here as observers, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run that during the time of UNIMED, a national deliverance wọ́n lè sọ tó lè kó gbogbo Nàìjíríà yọ nínú wàhálà kí làhílò tó wà about health issues, tó lè fi ọ̀nà hàn wọ́n pé the best way to make a nation healthy is by making health to be available to the consumers at the grassroots. It's not just by putting gigantic and all multi-billion-dollar buildings in research of cancer, heart failure, this and that. Níbi tán bá ti lè prevent ẹ láti ìbẹ̀rẹ̀ tí ò ní ṣẹlẹ̀, ìyẹn ló yẹ kí ìlú máa wú gègèdè ká, kí a nation kó máa develop, kó máa ṣe. It is true, the government, the federal government in those days, in the days of Ransom Olukoye, Ransom Kuti, and some of us, the dream wọ́n rí pé health for all ó possible, and they make it then health for all by the year 2000. Not in Nigeria, gbogbo máa ní health jẹ́ pé kò sẹ́ni tó máa worry, kò sẹ́ni tí malaria máa ṣe, kò sẹ́ni tí dysentery máa ṣe, kò sẹ́ni tí gbogbo nǹkan tó ń pààyàn. Malaria, the toll tó ń take lọ́dọọdún, ó ju eléyìí tí cancer ní gbogbo àgbáyé ń take here in Nigeria.
wọ́n gbìyànjú, wọ́n ṣe lè tí wọ́n lè ṣe, planned very well, neatly on paper. We even started implementation. By 1/4 way, the whole thing somersaulted. And I'm so happy, and I'm congratulating you, UNIMED, as a team, to ronú pé gbogbo ilé ìtàn ṣe yóò dá. We will have our departments, we will have all these various places, but community health is the basis and pillar for building a healthy, robust nation. Tó gbé ilé ìdíje. Professor Asuso Simbi náà mo kí mo yìn àtàwọn gbogbo ẹ̀mẹ̀wá tí wọ́n máa ń wá síbí. This one is meant to be the pilot ní Ondo State fẹ́ fi ilé ìṣe for the whole world. Inú mi dẹ̀ dùn pé UNIMED wọ́n gbé wá síbí. Bọ̀tò tán síbẹ̀ kán gbèrò nǹkan, kán gbé jókòó bí àwa tó wà lẹ́yìn wa àtàwọn tó ń gbé fún. Báà ṣe ní jẹ́ kí ọmọ titun gbogbo tó tán bí yìí kó jẹ́ pé omi tán bá fi wẹ̀ òun náà ló máa gbé lọ tó máa lọ kú. Gbogbo ẹ̀dọ́wọ́ yín o, ó bẹ̀rẹ̀ lókè gbó. Ondo State kẹ́ jẹ́ exemplar to the whole world Nigeria. Kí Nigeria wá jẹ́ àtùpà tán for the whole world. Pé health for all is possible, achievable. Nítorí pé tọ́wọ́n bá ṣe bó ṣe yẹ kán ṣe, torí bó ṣe yẹ kó rí. The philosophy of primary health care of those days, which are wọ́n ní á dé ilé ẹni tí wọ́n fẹ́ kó dé, accessibility, ní kò ní wọ́n, kò ṣe kọ́tà máa lọ mú 1 million wá, affordability, á wà affordable, á dẹ̀ tún wà gbogbo ẹ̀ lọ, ọwọ́ yín ló wà, ọwọ́ ẹ̀ ló wà, ọwọ́ mi ló wà. But as we are starting today, ìyẹn ló jẹ́ kí n make that observation tí òun náà mi dùn. Nǹkan táwọn tí bẹ̀rẹ̀ tó jẹ́ kó rí bí ìgbà tí wọ́n gbẹ́ kòtò fún, but kò ní ṣe, kò ní kótókó. Whoever is behind the downfall of this noble idea of UNIMED to bring health to the whole nation at the grassroots level, ẹni bẹ́ẹ̀ ò ní successful, kò ní kú o, but kò ní successful. I welcome you heartily to this occasion. Thank you very much. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún kábíyèsí lẹ́yìn. Kábíyèsí, mo láyọ̀ láti sọ fún yín pé a true son of the soil and a member of the Governing Council of the University of Medical Sciences, Ondo, Professor Tolu Odugbemi wà pẹ̀lú wa ní orí Zoom. Ẹ jọ̀ọ́ ẹ pàtẹ́wọ́ fún wọn. And there are a host of other public health experts across Nigeria that we would like to recognize. They are online. I want to recognize Professor Taufik Ibrahim, Professor Kayode Osungbade, Dr. Kabir Drowade, Dr. Doyin Ola Ojifini, Dr. Benjamin Osaro, Dr. Adefolari O.M., Dr. Layinka Bosedi, Dr. Isa Abubakar, and Dr. Ifeoma Okafor. They are all online and a host of other public health experts across Nigeria joining us live for this very, very important program. At this point, I'd like to invite the Vice Chancellor of the University to give his opening remarks. Please, let's put our hands together as we welcome the Vice Chancellor, Professor Adesegun Fatosi.
mo kí àwọn bàbá wa kábíyèsí ẹ ṣeun tí ẹ gbà wá lálejò lénìí. Bàbá ni ọba jẹ́ fún gbogbo wa. Mo ti mọ̀ wọ́n mọ̀ kán wà nífẹ̀ẹ́ wọ́n lè máa mọ̀ mí ajọ́ ọmọ kékeré nípa yẹn. Inú mi dùn pé a tún lè rí lénìí. Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà. A dúpẹ́ fún ìpéjọpọ̀ wa lónìí. Mo sì fẹ́ dúpẹ́ gbogbo àwọn tó yẹ pé a fi àsìkò sílẹ̀ láti jọ wá síbí. Mo mọ̀ pé wọ́n ti dárúkọ àwọn ènìyàn tí wọ́n wà níbí tó ń jẹ́ lọ́gàálọ́gàá, ṣùgbọ́n ẹ gbà mí láyè láti dárúkọ èèyàn kan àbí méjì nítorí pé ó ṣe pàtàkì. Mo dúpẹ́ pé lónìí a ní ọ̀jọ̀gbọ́n Tolú Òdúgbèmí tó jẹ́ ìkan náà àwọn ọ̀jọ̀gbọ́n tó ga jùlọ nílẹ̀ wa. Bí a ṣe mọ̀ wọ́n ti jẹ́ olórí yunifásitì méjì tẹ́lẹ̀. Àwọn náà jẹ́ nǹkan tó yẹ pé ìran wọn, ètò wọn ó wà nínú nǹkan tó yẹ pé ó gbé ọ̀rọ̀ pé káta yunifásitì tó yẹ pé ọ̀rọ̀ mẹ́sìn ló máa wò University of Medical Science sílẹ̀. Ẹ ṣeun sà, àtúwọ̀ máa ní bá àgbà máa tó yín ṣe sà. Mo dúpẹ́ fún àwọn tó jẹ́ aṣojú local government wa. Ẹ ṣeun. Ìgbà tí mo kí kábíyèsí mi ò rántí kí àwọn olóyè, ẹ má bínú sí mi sà. Mo kí gbogbo àwọn olóyè wa, mo kí gbogbo àwọn àgbààgbà ní ìlú Òkè Igbó. Olúwa yóò máa jẹ́ kí ìlú yìí kó túbọ̀ máa tòrò sí i. Àgbà máa tó yín ṣe. Ọgbọ́n ìmọ̀ tá fi ń ṣe ìlú tá fi ń tò ìlú tó fi ń tò Olúwa ò ní jẹ́ kó wọ́n yín. Mo dúpẹ́ fáwọn tó jẹ́ pé aṣojú tó jẹ́ aṣojú Ministry of Health àti Ministry of Education lénìí tí wọ́n wà níbí. Ẹ ṣeun. A dúpẹ́ pé ẹ lè bá wa fọwọ́sowọ́pọ̀ nínú ọ̀rọ̀ tí à ń ṣe lénìí. Mo fẹ́ kí ẹni tó jẹ́ olùdarí gbogbo ọ̀rọ̀ pé à ń ṣe health insurance ní Ondo State, Dr. Abiodun Ineyin àti aya wọn. Gbogbo àwọn èèyàn wa láti Unimed. Mi ò tí n bá tiẹ̀ kí yín àwa là ń ṣe nǹkan ṣùgbọ́n ẹ káàbọ̀ ẹ ṣe tẹ̀ wá níbí. Mo fẹ́ kí àwọn tó jẹ́ pé olùkọ́, àwọn tó jẹ́ pé ọmọ akẹ́kọ̀ọ́ ní Unimed náà lọ́nà ọ̀tọ̀ ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ Professor Suzu tí kò sí níbí lónìí tó jẹ́ pé olùkọ́ náà jẹ́ fún èmi àti fún ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ pé lónìí a jẹ́ professor tá a sì ń ṣiṣẹ́ iṣẹ́ ìṣègùn yìí. Ẹnìkan tí mo tún máa fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni dókítà Gbénga Ọ̀ṣunmákinwá tó jẹ́ pé òun alágbàtẹ̀rù ọ̀rọ̀ ohun tá a ṣe Gbénga ṣiṣẹ́ o. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ mi ló wà ní ojú ẹ̀rọ ayélujára tẹ́ pé wọ́n wà pẹ̀lú wa. Mo kí gbogbo yín o. Prophet Taofik Ibrahim Vice Chancellor ni ó ṣe parí Vice Chancellorship ẹni. Babátúndé Òdúgbèmí mo kí ẹ. Kádísítọ̀ Akínlẹ́yẹ gbogbo yín mo kí o àtàwọn tí mo lè rí. Bọ́láńlé ẹ ṣe tẹ wá bá a dá sí ọ̀rọ̀ yìí. I'm going to speak Yoruba a bit, I'm going to speak English a bit. I can speak Yoruba or to believe me. Ọmọ oko ni ọlọ́pàá ló gbé kóòtù wọ̀nyí. I want to thank God for the privilege we have to gather here today. Indeed, it's a privilege. And what we are doing today, I think that Kabiyesi has said it all, and I probably don't need to say much. But let me just emphasize that what we are doing today is not just a gathering of people just gathering together in one town hall in Okebo. No. What we are doing today is to launch a revolution about how truly you bring primary care to our community and how you use it to impact world in a very tangible way. I had a privilege years ago. I was lucky to be a student at the Hebrew University in Jerusalem, Israel. One of the things you know around public health is the concept of community-oriented primary care. The university in Israel gave the world that idea. Started with Sidney Carr in South Africa in the 1940s, when it started in a health center in Folela. One poor community in South Africa was where he did his work for years. And in that community, life changed so much that attention of the world was brought to what he was doing,
as Sidney Clark was brought to Israel to come and start the Hebrew University, the School of Public Health. And that simple idea in a small community in South Africa shone a light about what needs to be done for the world to make a difference. So much so that in 1978, UNICEF and the rest embraced that idea, and that was actually what led us to the whole idea of primary care. That was where it started, one community, one backward community in South Africa. But when I was coming this morning, I intentionally picked this time. This is the time of my school, Hebrew University, Israel. That actually reminded me about the impact. But on the other hand, I remember to pick this, UNIMED, that if the Hebrew University can start a light that shines through the world, UNIMED can also equally shine the light. And that's the beauty about what we're doing today. To start the idea of what is sustainable community-owned primary care, or what my colleague has also called the maximal community-owned primary care. And the idea is we have toyed with the idea of primary care in our country for many years. But the truth is that if it is not owned by the community, it's not primary care. It must be a health service that people can afford. That's what the definition says. Where the people and the community can afford them and run it. That's the only way we can ever sustain primary care. It will be sustained on the platform of government. Because government comes, government goes. But the fact that we as a people can take our own lives in our hand and propel our idea by our own imagination and commitment, that is the solution to solving things in our country. And I'm glad that we are here in Okigbo. Kabesi Eshion Sate Bala. Okigbo for me means many things, I must tell you. And that's why if I wasn't here when they shoot Okigbo, but if I were here when they shoot Okigbo, I would have chosen Okigbo. And after that, the people I have known in my life, who have been my friends and my partners, have been extraordinary people. And I've mentioned 2 or 3 of them. Because they have shown me the example that you can be committed to a great cause. One of them is Professor Adeodu, who was my teacher in Ife. Professor Adeodu, any student can tell you, he's a man of commitment, commit something to his hand, is done. I had the privilege of having a junior brother from this town, Professor Jerome Elishin, may so rest in peace. Jerome was an extraordinary young man. Extraordinary young man. He was a chairman of the medical advisory committee when he died. He was my president of my men's fellowship in my church, Chapel of Grace. He was such a committed man that would give whatever he can to change the life of other people. That's the kind of man I knew that came from this town. I was privileged to know the like of Professor Shola Olowu. We used to call him Boda Shola, professor of psychology in Ife, who started a journal on gender. It's the first journal I have seen anywhere that somebody has started and just by his own commitment made his house into the journal office. And more than 15, 20 years that journal was running. Commitment. Those are the examples I have seen about the men I knew from this town. And I therefore know that coming to this town, we have come to a place where people are committed. I was privileged to be here earlier in the year when I came to the synod of the Anglican Church. I'm a son of a vicar, by the way, in that church. So I came to the synod and I took a look at the church. I'm like, how can there be such a big church in a community like this? How? And I told myself, I remember the kind of men that came from here. Men of commitment, men of determination, men of will, men who are truly believing themselves and put their power in it. And that's why I am very excited to be here today. And I'm not only here, the entirety of our university leadership is here because we believe in this dream. People of Okigbo, ìfọwọ́sowọ́pọ̀ la bá wa, agbàgbọ́ nínú ọkàn wa pé Ọlọ́run á fún wa ṣe. Mi ò lè máa ka òwe mi táwọn bàbá mi wá n bá sọ pé ọwọ́ kan nítorí náà
àjọṣe ni káwa ṣojúṣe wa kẹ́yìn ṣojúṣe tí wọ́n fẹ́ fi dá yín lójú pé nípa ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè àwa gẹ́gẹ́ bí iléèwé a ṣetán láti gbárùkù Òkègbó kájọ ṣe iṣẹ́ yìí débi àmì a gbàdúrà pé bá ṣe ń ṣe Olúwa fúnra rẹ̀ á tì wá lẹ́yìn ọgbọ́n àti ìmọ̀ tí a nílò látòde ọ̀run Ọlọ́run á fi fún wa owó la nílò ni o ìkọ̀kọ̀ la nílò ni o Ọlọ́run alààyè á pèsè fún wa. I've always said to people, it's so easy to talk about this not available, this that's not available. To make health available is not difficult. But it's an irony that our country is where it is today. As we are talking, gastroenteritis, cholera is killing people in this country. Why? In 21st century, how can cholera be killing people in our country? What they need is only water. And why would they wait for government to dig the water? If our Minister of Education, and I'm glad you're here, I hope I recognize you here, if I did it, I apologize. Because Minister of Education is extremely important to what we are doing. It's not just about health. If people we know, right from our primary school, life will be different. I'm glad that Minister of Health is here, and we are all partnering together to make this happen. Again, on our part, please accept our heartfelt congratulations to the people of Okegbo. Please accept our commitment and deep sense of loyalty to the cause for which we have come. Thank you very much. Lord bless us. Thanks very much. Our indefatigable BBC, ẹ ṣé púpọ̀. Mo ní àǹfààní láti kí bàbá wa nínú Olúwa, Reverend Father Charles Oguntimehin, Chairman of Christian Association of Nigeria, Okegbo. A kí gbogbo àwọn tí wọ́n jọ. When Baba Moki, Vice Chancellor, sir, the school principal officers, please permit me to stand on the existing protocol the lift have been established. Let me also especially welcome and appreciate the presence of the Ministry of Health, Ministry of Education, ably represented, and the Director General on the State Contributory Health Insurance Commission. I recognize the principal officers of the university, Dr. Imoroa, Director, Medical Services, Ministry of Health. You're welcome, sir. Profs present, Moki Enibuba Baba ti Yawa, Akuleo, Akudeo, Aku, Orire Niwo, Oluwajo Sheshe Funwa. Ní ṣókí láì fi àkókò ṣòfò, mo fẹ́ ṣàlàyé díẹ̀ kókó nǹkan tí ètò tí à ń ṣe lónìí tó dálé lórí. Màá sọ̀rọ̀ nípa ètò ìgbékalẹ̀ ètò yìí, kí ni gan pàtó ohun tá a fẹ́ ṣe, báwo la ṣe fẹ́ ṣe, kí ni a fẹ́ gbé yẹ̀wò àti múṣẹ nínú iṣẹ́ tí a ó máa ṣe nígbà tá a bá parí ètò ní ṣókí àwọn nǹkan tí mo fẹ́ bá wa sọ nìyẹn. Next. Mo ń láti dúpẹ́ lọ́wọ́ community Òkè-Igbó, pàápàá kábíyèsí wa. Gbogbo àwọn nǹkan tí Vice Chancellor wa sọ yẹn lóòótọ́, community ti really wọ́n ti fi hàn wípé community tó fìmọ̀ ṣèkan láti dàgbàsókè ni. A dẹ̀ dúpẹ́ pé a ní ẹni bí kábíyèsí. Mo fẹ́ sọ pé ètò tí à ń gbé time launch lẹ́nu àti wà lẹ́nu ẹ̀ ó tọ́jọ́ mẹ́ta kan. Kábíyèsí àti àwọn olóyè ìlú bàbá ẹ̀pẹ́ fún wa.
Dr. Adeboye àwọn bàbá gbogbo for the almost a year or more now láti ń ṣèpàdé láàrin sókè sísàlẹ̀ àti ṣe training àti yàlé àti kótó dípa débítà délé ni àmọ́ dẹ̀ fẹ́ sọ pé community tí Èkó ti ṣe gudugudu méje nípa pé gbígbáradì àti fífaradì àti sísọpọ́ọ̀tì program yìí. Kí ni ètò yìí dálé lórí? Òun ni wọ́n ti ṣàlàyé fún wa ní ṣókí nínú ọ̀rọ̀ tí kábíyèsí fúnra wọn tó ti sọ. It's like kábíyèsí ti summarize gbogbo ètò yẹn. Ètò pé kí ìlera àlàáfíà kó lè bá gbogbo ará ìlú gbé. Ìyẹn ni health for all. Pé gbogbo wa ìgbékalẹ̀ tí wọ́n gbé kalẹ̀ fún wa ní ìgbà tí primary health care bẹ̀rẹ̀ nìyẹn. Interestingly, kábíyèsí mọ gbogbo story wọ́n ṣì mọ̀ ní bó ṣe bẹ̀rẹ̀. Mo fẹ́ sọ pé nígbà tí ètò yìí bẹ̀rẹ̀ tá a ṣe àwọn gbogbo iṣẹ́ tá a ti ṣe kó tó di pa débí báyìí. So lẹ́yìn nǹkan tí a fẹ́ ṣe ni pé ká jẹ́ kí gbogbo ìlú ká mọ̀ pé nǹkan tó ti ń lọ nìyẹn, pele tá a dé yìí pé iṣẹ́ fẹ́ wá bẹ̀rẹ̀. So kí ni ètò yẹn? Ètò ni pé tí eléyìí tí a fẹ́ ṣe ni pé láti lè rí wípé lójúlé jójúlé a ní àwọn tí ó jẹ́ ètò ìlera tí wọ́n máa wá bẹ̀ wá wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan pàápàá àwọn tó jẹ́ wípé ètò ìlera wọn ó gba àkíyèsára sí ìbójútó tí ò yẹ ká dá wọn dá, tí ò yẹ ká fi wọ́n sílẹ̀. Nítorí pé kí ni tó bá ṣẹlẹ̀ tán á kanra ilé á kèrò rẹ̀ kọ́lọ̀ má jẹ́ àárí, so that kí gbogbo wa lápapọ̀ ká lè ní àlàáfíà àti ìlera tó péye. Ìyẹn ni health for all. Ètò yìí ò ń ṣe ìgbékalẹ̀ ètò ìlera ní ìyàtọ̀ sílẹ̀ tíjọba ń ṣe rárá. Ètò ìgbékalẹ̀ ìjọba náà ni, ti primary health care náà ni, kò ń ṣe ìgbékalẹ̀ ètò míì, kò dẹ̀ ń ṣètò tó jẹ́ wípé ó dá dúró ní tiẹ̀. The same government system tó a ní primary health care tíjọba wa tá à ń ṣe lọ́wọ́ là ń ṣe. Nǹkan táwa tí ètò eléyìí ṣe ni wípé ibi tó kù díẹ̀ káàtó sí tá a dẹ̀ rí wípé ó ṣe pàtàkì ká ṣe àtúnṣe níbẹ̀ yẹn kí gbogbo ẹ̀ kó lè dára sí, òun ní ètò yìí. So kò dẹ̀ ń ṣe pé bóyá à ń gbé ètò ìlera ọ̀fẹ́ kan bọ̀ tó jẹ́ pé ọ̀la o a fẹ́ máa ṣe free drug, ọ̀túnla o free operation. Ṣùgbọ́n ibi kékeré tó dàbí ẹni pé kéré yẹn tí ètò wa yìí tá a fẹ́ ṣe àtúnṣe sí yẹn, òun ló dàbí nǹkan mi ní kábíyèsí ẹgbàtọ̀ ẹgbà mi láyà tẹ́yìn bàbá mi ní pòwe níwájú yín o. Next slide. Next slide. Òun ló dàbí ìgbà táwọn bàbá bá sọ pé bíbélì sọ̀rọ̀ yẹn, ẹ̀yin tí ó jẹ́lẹ̀sìn ní ẹ̀jà rẹ̀ foríjì mí. Wọ́n ní tí ìpìlẹ̀ṣẹ̀ bá bàjẹ́ kí ni olódodo yóò ṣe? Tí foundation bá ní problem ó ṣòro àti kọ́lé lórí. So ètò wa yìí wo nìkan tó jẹ́ pé ní ìpìlẹ̀ṣẹ̀ ètò ìlera wa ó kù díẹ̀ káàtó sí, ó dẹ̀ wà lára nǹkan tó ń ṣokùnfà
àìlè jẹ́ kí ètò ìlera wa kó múnádóko kó jáléjáko àárí nǹkan àlàpàtà rí yẹn foundation building kan nìyẹn tí foundation building bá dẹ̀ ti crack báyìí next slide ó máa ń mú wàhálà dání ilé yẹn lè má lè dúró dáadáa aláǹgbá eku ọlọ́yọ̀ bẹ̀rẹ̀ oríṣiríṣi lè gbabẹ̀ wọlé ó lè di pé gbogbo àwọn èrò iṣẹ́ tó yẹ kó máa supply nílé ó ní problem ní mold ọ̀la kòkòrò oríṣiríṣi ó lè máa bẹ̀rẹ̀ sí nítorí pé omi á máa ṣe kíni omi lè máa rin wọnú ilé nínú ètò ìlera wa lọ́wọ́lọ́wọ́ jákèjádò Nàìjíríà là ń sọ yìí o ní ètò ìlera wa tá a bá wò ó bó ṣe rí nìyí state and federal nìyẹn lókè pátápátá àwọn doctors wà ńbẹ̀ teaching hospital state hospital aláwọn òṣìṣẹ́ síbẹ̀ tá a bá dé local government level aláwọn òṣìṣẹ́ ìlera tí àwọn ìjọba wa ń ṣe takuntakun tó ń gbìyànjú for example ní ìpínlẹ̀ wa lóńdó sí báyìí láìpẹ́ bí nǹkan ṣiṣẹ́ lè tó yìí ní gómìnà gba àwọn òṣìṣẹ́ nọ́ọ̀sì àwọn àwọn dókítọ̀ tó ń gbà wọ́n tó máa fi ìyẹn tó bá ń gbìyànjú at least to some extent ìgbìyànjú wọn will bring aso èso rere tí ju bó ṣe ń so yìí lọ tí tẹ́ ẹ bá wo ìsàlẹ̀ yẹn pátápátá after tá a bá ti kọjá ward health center wà ní ward kọ̀ọ̀kan ṣùgbọ́n tá a bá ti kọjá ward sísàlẹ̀ tá a ní ká lọ sí ojúlé sójúlé ó dàbẹ́ pé kò sẹ́ni tá a fún ní tó ní ó wà ṣùgbọ́n a ṣe iṣẹ́ yẹn bí ìgbà tá a sọ pé bóyá wọn a ṣe bó ṣe yẹ kó rí kò sí ìgbékalẹ̀ jẹ́ sọ bẹ́ẹ̀ pé ìgbékalẹ̀ láti rí wípé àbójútó ní kíkún ní tító torí so ìyẹn ní household level gbàtọ́ náà dẹ̀ wá ṣe láìpẹ́ yìí ìjọba àpapọ̀ wọ́n ti demarcate community kọ̀ọ̀kan sí enumeration area so easy ń sìn láti lè sọ pé ok enumeration area yìí ojúlé mélòó ló wà ń bẹ̀ family mélòó ló wà ń bẹ̀ ọmọ mélòó ló wà ń bẹ̀ so that kó lè dé a lè bójútó kí ló ń ṣẹlẹ̀ lójúlé kọ̀ọ̀kan torí pé tẹ́ bá wò nípa oore ọ̀fẹ́ Ọlọ́run pẹ̀lú ìgbìyànjú ìjọba wa polio ó ti kúrò ní Nàìjíríà iṣẹ́ tí ìjọba ṣe ni pé láti mú ọ̀rọ̀ polio yẹn wá sí ojúlé sójúlé ìgbà yẹn ni àtúnṣẹ́gun polio ṣùgbọ́n ó ná ìjọba lówó púpọ̀ ìyẹn ni mass immunization ó ń gba owó lọ seriously ọ̀nà tó jẹ́ pé ó tún rọrùn láti achieve láti lè tún sustain yẹn achievement yẹn ni wípé eléyìí tá à ń pè ní routine immunization wa kó máa lọ kó dẹ̀ jáléjáko láì jẹ́ pé a ní structure ní household level ó máa lera fún routine immunization for example ká tún lè ní better coverage fún àpẹẹrẹ kí nọ́ọ̀sì kọ́ mọ̀ wípé èmi ni mò ń kọ́ba agbègbè yìí kó mọ̀ wípé gbogbo ọmọ tó wà ń bẹ̀ responsibility mi ni bóyá these 3 or 4 enumeration areas kó dẹ̀ mọ àwọn ọmọ yẹn kó mọ ilé tó ń gbé tí ò bá rí wọn ní rẹ́kọ̀dì ní kílíníìkì pé wọ́n wá gba abẹ́rẹ́ àjẹsára kó follow wọn up either by calling or visiting
ìyẹn ni community based healthcare delivery tó jẹ́ wípé kò ń ṣe pé bóyá tabakọ̀ ti ṣe bẹ́ẹ̀ yẹn ká lọ somebody is ẹnìkan wà tó mọ̀ pé ojúṣe òní tá a bá parí ẹ̀ tá a lọ tá a tún lọ béèrè ǹjẹ́ o gbà ǹjẹ́ ó ti kàn ẹ́ láti rí wípé a fi àyè gba ibì kankan tí ògiri ti lè lanu fún ètò ìlera wa láti ìpilẹ̀ṣẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wa lọ sókè tí ìsàlẹ̀ bá ti dúró dáadáa á easy gbogbo nǹkan tá a bá gbé ní á dúró dáadáa. Next. So àìṣe dáadáa tó ní household level yẹn àìbójútó household level yìí àwọn ìṣòro tó ń fà fún wa nínú ètò ìlera wa nìwọ̀nyí. Fún àpẹẹrẹ àwọn community wa àtàwọn ìjọba at household level interaction yẹn ó weak kò àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ojúlé sójúlé ibi tó ti yẹ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ó dẹ̀ ń jẹ́ kí for example fún àpẹẹrẹ iṣẹ́ tíjọba bá gbé wá àbí ètò tíjọba bá gbé wá àti lè jẹ́ kí a rí wípé tiwa ni pé kò ń ṣe tìjọba irú ètò báyìí kò ń ṣe ètò UNIMED ètò ìlú ni ìgbékalẹ̀ yìí àlàáfíà ara wa ni so ohun jẹ́ kó ṣòro. Èkejì gẹ́gẹ́ bí mo ṣe sọ Nàìjíríà àti ní àṣeyọrí ní àwọn ètò ìlera wa lọ́nà kọ̀ọ̀kan. For example mo mention ti polio adẹ̀rẹ̀ àwọn state tó ń ṣe dáadáa ṣùgbọ́n àwọn ibìkan ṣì wà tó kù díẹ̀ káàtó sí tó jẹ́ pé ọdún years after years we are finding it difficult to make progress in these areas. Fún àpẹẹrẹ ní Nàìjíríà báyìí àwọn abiyamọ wa tó ń kú is still very high despite gbogbo effort tí government ń ṣe for all these years tó jẹ́ pé tá a bá kó ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún obìnrin jọ ní Nàìjíríà ó kéré tán over 800 of them gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ akú láàrin ọdún kan. Ìlú míì wà even l'Áfíríkà tó jẹ́ pé kò tó làjì yẹn kò tó là mẹ́ta yẹn àwọn ọmọ ọwọ́ àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tó nǹkan tó dẹ̀ fà á ni wípé ètò primary health care wa ní Nàìjíríà lápapọ̀ kò rinlẹ̀ dáadáa foundation yìí sì wà lára. Ǹjẹ́ ó máa mú ìyípadà wá àtọ̀ ara ìgbẹ́kẹ̀lé ètò yìí nìyẹn pé tá a bá tú foundation yẹn tá a bá tú kì tá a bá bójútó dáadáa tá a bá fiyèsí dáadáa tá a bá ṣe nǹkan tó yẹ ká ṣe ní level yẹn ǹjẹ́ ó máa ní ipa lórí ètò wa ǹjẹ́ ó máa jẹ́ kí a ní ètò ìlera tó tún gbèrú sí nǹkan tí ìgbékalẹ̀ ètò yìí wà ní òkè gbóni yẹn gẹ́gẹ́ bí kábíyèsí ṣe sọ lẹ́ẹ̀kan pé ṣe pilot láti lè wo pé tá a bá ṣe báyìí ǹjẹ́ ó tiẹ̀ máa ní ìyàtọ̀ sí ìwọ́sowọ́pọ̀ wa pẹ̀lú ìpinnu wa gẹ́gẹ́ bí ìlú pé a fẹ́ kí ètò ìlera wa kó gbèrú sí pé ìpilẹ̀ṣẹ̀ yẹn a fẹ́ fọwọ́sowọ́pọ̀ tún ṣe àwa gẹ́gẹ́ bí UNIMED a ṣetán láti ràn yín lọ́wọ́ àwọn ìjọba wa àwọn olórí wa wọ́n wà níbí. We have Ministry of Health, Ministry of Education, the primary health care development agencies not be here now. We have the chairman, àwọn olórí ìlú láti kábíyèsí wa àwọn òjò gbogbo wa tá a bá fọwọ́ pọ̀ pé ká tú ìpilẹ̀ṣẹ̀.